ọjọ́ tí inú mi dùn jù ọjọ́ tí orúkọ mi yí padà kúrò ní èṣù tó di Jogun'omi. kí ló dé. èṣù ń ti dá nǹkan oríṣiríṣi ilẹ̀. bàbá o ẹ kí wọn ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. tó wọ́n ní kò sógun ńlẹ̀ yìí mọ́ kìkì ọ̀rọ̀ ló kù. báwo bá kéré awo alẹ́. àwọn ni wọ́n ń pa lọ́balọ́ba àwọn ni wọ́n ń pa lọ́jà lọ́jà. wọ́n bù ṣe gàdà wọ́n bù ṣe gèdè wọ́n ló kọ́ ọmọ kékeré kan sàlẹ̀ odò tí wọ́n ó mú pa. wọ́n dé ìsàlẹ̀ odò wọ́n bá ọ̀bàràkà tí ń warin gbóná mu. wọ́n dojúkọ irin gbóná jó wọn lójú. wọ́n dẹ̀yìn kọ́ irin gbóná jó wọn lẹ́yìn. wọ́n da gbogbo ara kọ́ irin gbóná jó wọn gbogbo ara. ǹjẹ́ ogun tí ń di ọ̀bàràkà apá ọ̀tá kan tún ní ká yín mọ́. àmín. apá ọ̀tá ò ní ká yín mọ́. àṣẹ o. wọ́n ní gbégbé ó máa gbénú gbó gbégbénú gbó ewu gbó gbúrúgbú. wọ́n ní tẹ̀tẹ̀ ó má tẹ̀ ńlẹ̀ ọ̀dàn tẹ̀tẹ̀ tẹ̀lẹ̀ ọ̀dàn tán ó tún fọmọ ẹ̀já kín ọ̀dàn. ata òkèrè ti fi ṣọkọ ojú o. abẹ́rẹ́ òsì gùn gbọ̀ọ̀rọ̀ ti fi ṣàtọ́nà okùn. ọ̀pọ̀ aṣọ ọ̀pọ̀ ẹ̀wù jigijigi lọ́rùn ọ̀pẹ̀ káṣírí ọmọ ẹ̀ má bàa tún ní àṣírí yín ò ní tú. àṣẹ. obì múra ó da lápòpó káṣírí ọmọ ẹ̀ má bàa tún ní àṣírí yín ò ní tú. àṣẹ. àtàrẹ kó gbogbo ọmọ ẹ̀ sínú èpo káṣírí ọmọ ẹ̀ má bàa tún ní àṣírí yín ò ní tú. àṣẹ o. tó èmi náà ni o olólùfẹ́ yín Musiliu Adáṣọ fúnjó ẹni bá pè ní Jogun'omi kò sì sọ. ẹni ó sì pé èṣù nǹkan gbàdúrà fún kọ́lọ́ má jésù ò ṣe ní tí wọ́n wí fún un nù kóun náà má sì fẹ́ èṣù ṣera rẹ̀. bó o lè sùn ṣe bẹ̀rẹ̀ bọ̀dá tí wọ́n fi ń pè yín bọ̀dá èṣù. ìtàn ńlá ni. ní ọdún 1982 nígbà tí ilé akéde ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tá à ń jẹ́ TSOS ni àwa ní eré kan tá a fẹ́ ṣe fún ilé akéde ńgbà náà. ṣùgbọ́n bàbá wa olóògbé tó jẹ́ gómìnà ńgbà náà Bọ́lá Ìgè wọ́n gbé òfin kan jáde ńgbà náà wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe àwọn eré tó bá ti jẹ́ ṣe eré olóògùn kankan pé kí ló dé ẹ̀yin ò rí kọmíṣánná ẹ̀ rí mínísítà ẹ̀ rí gọ́fúnọ̀s. pòdúsà wa wá pè wá pé tó iṣẹ́ wa yìí máa fẹ́ ní àtakò báyìí ló ń lọ. ibi tá a ti ronú nù pé ó dà. ẹ jẹ́ ká gbà pé a fẹ́ jọba ní ìlú kan a pe ìlú ọ̀hún ní Lákàáyé. Ògún Lákàáyé ló dá ìlú òun sílẹ̀. ṣùgbọ́n aráàlú òyìnbó la fẹ́ fi jọba. àwa fẹ́ sọ ìtàn ìlú rẹ̀ fún kó tó di pé yóò bọ̀ sórí oyè. bí a ti fi ọgbọ́n bẹ̀rẹ̀ ìtàn tá a fẹ́ sọ nípa ìwádìí tá a ṣe nípa Ògún Lákàáyé Ọ̀ṣìmọlẹ̀. ẹni tó wá bí èṣù wá ni wípé nínú gbogbo ìtàn tá a gbọ́ nípa Ògún òun àti èṣù wọn kì í yára wọn. èṣù ẹ̀ṣẹ̀ ni ibi o àwa là ń rò lẹ́ni ibi àti àwọn ẹ̀sìn tòde òní ẹ̀yin mùsùlùmí. àwọn kan pè ń ṣàìtàn àwọn kan pè ń sátánì. ṣùgbọ́n èṣù tó jẹ́ èṣù tìbílẹ̀ tí Yorùbá ń sọ nípa rẹ̀ kì í ṣe ni ibi ọlọ́pàá ni láàrin àwọn irúnmọlẹ̀ tó kù. nígbà àbámọ̀ èṣù bò láì ṣe dọ́lọ́ mọ̀ bẹ́ẹ̀ ni èṣù ò bá dà láàmú bò ní ó ṣe dọ́dọ̀ Ọlọ́run ibi tẹ́ ti mọ̀ pẹ́ ní ire nu òun ló ń ṣokùnfà kálukú tí kálukú fi ń wọ́ lọ́hùn káàkiri. ẹni èṣù sì ń ṣe ìmọ̀ bólówó ńlé owó lówó ni ó máa wá kiri bóláya ńlé ayaláya ni ó máa wù wọ́n. èṣù má ṣe mí o àwa ń ṣe àfihàn gbogbo irúnmọlẹ̀ wọn bá ní èmi ni kí n wá ṣe èṣù. a ti rò pé ẹ̀ẹ̀kan tá a ṣe mọ̀nù àmọ́ ńgbà tí wọ́n fi eré wọn hàn gbogbo ayé wọn ò pariwo nǹkan méjì torí àwa náà ọjọ́ tí wọn ó bá ṣe báyìí á lọ jókòó ti tẹlifíṣàn á máa wò bó ṣe dijọ́ kejì bá ariwo èṣù ni wọ́n ń pa làwọn ajókòó pé àtún eré ikọ̀ o. bó o láti ṣe tó fi jẹ́ pé gbogbo ẹ́písòdù tó wà nù eré ìpátá èṣù ó máa wà bó ti bẹ̀rẹ̀ nu. ṣé nígbà tẹ́ ẹ wá ṣeré olóògbé Bọ́lá Ìgè Ọ̀tàkò. nígbà tá a ti ní aráàlú òyìnbó la fẹ́ fi jọba ọba alákọ̀wé la fẹ́ jẹ dandan sì ni kó wà ní pèbí kó gbọ́ ìtànlú rẹ̀ ìtànlú ẹ̀ là ń sọ fún àṣeré olóògùn. àwọn náà dẹ̀ wú bẹ́ẹ̀. àbẹ́ẹ̀ ni o. nbà bá ní kábì ni bó ni eré tíátà ṣe bẹ̀rẹ̀ díẹ̀ nípa àtàngbésí ayé Musiliu Adáṣọ fúnjó kó tó dé ṣùgbọ́n. ẹ ṣeun ṣe rí àtọ̀ eré náà wọ́n fi bẹ̀ ṣìn bàbá mi òun kọrin ni tí gbogbo àwọn ọmọ rẹ̀ náà sì pẹ̀lú rẹ̀ tí wọ́n jọ ń kọrin ńgbà náà tí bàbá mi wà nù wọn á sì máa jó kódà bí bàbá mi ó bá jó yóò tún di bèbè sídìí tí ó di ẹrù sídìí tí ó wàá ga tó bá dé ojú aré ńgbà náà oríṣiríṣi orin wọn a máa dígbà ṣe ẹ̀fẹ̀ ńgbà míì tí wọn ó máa kọrin tó yẹ pé bí wọn ti ń bú àwọn tó ń wòran àwọn náà máa dá èsì padà. ìgbà tí mo bẹ̀rẹ̀ gbésí ayé mi mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lẹ́yìn náà mo ra kàwé kòjọ ráńpẹ́ kan pẹ̀lú ẹ̀ mo wá lọ sí Ìlọrin mo lọ kọ́ṣẹ́ battery charger láti Ìlọrin mo padà sílùú Ìbàdàn mo wá kọ́ṣẹ́ carpenter àti bẹ́ẹ̀ mo ti ta mọ́ ọ̀rọ̀ onítíátà dé. àwa bẹ̀rẹ̀ bí eré bí àwàdà a pọ̀ díẹ̀ ńgbà náà ta kóra wa jọ mo sì rántí pé àwọn ilé àṣà ńgbà náà cultural center àwọn ni wọ́n kó wa jáde tí wọ́n fi wá lọ́lẹ̀ nígbà náà àṣeré kan tá a pè ní alápótí ẹ̀mí bá a ti bẹ̀rẹ̀ nu tá a fi dé NTA Ìbàdàn tá a fi ń ṣiṣẹ́
mo ti rántí ìtàn kan tó dùn gan nígbà tá a fi wà lẹ́ǹtì yẹn lọ́dún kan ni ọmọ kan bá dé ló bá wà ń bẹ̀ ọmọ òun jọ́gọ́lọ́ báyìí ó jẹ́ èèyàn gíga àmọ́ kò ju jọ́gọ́lọ́ báyìí lọ ló bá dé ló bá ní ó má fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yín yìí wọ́n bá ní baba Fatima mo ní òó ẹ lọ ṣe audition fún nígbà tí wọ́n ó dán mọ̀ ń wó ẹnu rẹ̀ mú jẹjẹjẹ ó gbó lóhùn mo ní wá arákùnrin ó ti ṣe tíátà ń bì kan rí màmá tẹ̀lé àwọn bàbá dúró ládìípọ̀ àbájọ mo ní bàbá àbèjì ọmọ ìdá ẹ̀jẹ̀ àgbà ọmọ ọ̀hún bíi kí wọ́n kan méjì níjọ́ náà lọ́hùn ni. lọ́mọkùnrin ọ̀hún. ọmọkùnrin ọ̀hún. ọ̀gá o. bọ́lá ń ti ń bẹ láàyè ọmọkùnrin ọ̀hún ló di mọ́gàjí kọ́lá olóòtú lónìí yìí. níjọ́ tẹ̀ tí ń ṣe tíátà níjọ́ nínú yín dùn jù. kò sí ìgbà téèyàn wà nù tíátà tó bá jẹ́ pẹ́ni tó yẹ pé eré ń wù láti ṣe tínú rẹ̀ ò ní máa dùn. àmọ́ ọjọ́ tí inú mi dùn jù ọjọ́ tí orúkọ mi yí padà kúrò ní èṣù tó di Jogun'omi. kí ló dé. èṣù ń ti dá nǹkan oríṣiríṣi ilẹ̀ nígbà tí wọ́n ń pè mí léṣù èṣù bí ò tiẹ̀ dùn mí níjọ́ tí ó wàá dùn mí níjọ́ tọmọ mi sunkún wá láti iléèwé. kí ló dé wọ́n lé ẹ́ skul ní ó ní rárá wọ́n ń pè lọ́mọ èṣù ni ló ń ṣe bínú wálé mo wá wò pé ìyẹn ni pé ó kàn mí ò dá inú mi ò dùn jọ́ náà mo banújẹ́ pé mo á tẹ̀lé lọ iléèwé níjọ́ kejì mo á ní ẹ̀yin olùkọ́ ẹ bá ń kìlọ̀ fún àwọn ọmọ yín o kàn yé pé ọmọ mi lọ́mọ èṣù èmi náà wá ń ronú bó o ní í ṣe gba orúkọ yìí lẹ́nu àwọn èèyàn kò ṣeé gbà gbọ́lọ́hún wa ṣe àwa ṣe Jogun'omi bá a ti ṣe Jogun'omi bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ eré la ti ṣe tí wọn ò fi pè mí gbọ́n bí Jogun'omi ò ti jáde báyìí àníkẹ́ ọ̀bọ ti ò ní kú báyìí o ọlá rẹ̀ ó máa ròkè o torí njọ́ náà lọ́n tá a ṣe àpọ̀ lórí ẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe Jogun'omi ńgbà tó tó àsìkò kan ní ẹ wo bọ̀dá mi la lò àjọ ṣe wàhálà àtọ̀ yìí ni àjọ kó jọ ni Bramsiliu ní kẹjẹ á lò ẹ má wulẹ̀ wẹ́lò mímọ́ ẹ má ṣe audition kankan mọ́ ẹ̀yin ní kẹ lọ múra àwa parí eré hùn ńgbà tó di pé wọ́n wá fi hàn tán gbogbo ayé kan yí padà kúrò ní èṣù wọ́n bá ń pe Jogun'omi bí ẹ bá ṣe àwọn tẹnu wọn gbọ̀rọ̀ kọ̀ọ̀kan tí wọ́n tún máa ń pèsù lóde òní mi ò mọ bí tí wọ́n ti réṣù o.